The Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. A gbé Ọlọ́run ga fún ti ọjọ́ tòní. Olúwa ṣé o. A yìn fún ọwọ́ agbára tó nà ní ọ̀sẹ̀ tó kọjá. Ọlọ́run wa gba ọpẹ́ wa. Àmín Jésù. Lórí ìkànnì Káyà rédíò. Ibẹ̀ náà la tún wà. Níbi tí a ti ń gbọ́ràn Ọlọ́run. Níbi tí a ti ń gbàdúrà. Ọlọ́run máa jọba lọ. Amen. Gba gbogbo ògo. Amen. A ó yìn ọ́. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Ìwọ arákùnrin àti arábìnrin ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi káàkiri ní orílẹ̀-èdè àgbáyé orí ìkànnì Káyà rédíò ibẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ má gbé kúrò yí síbẹ̀ má kúrò níbẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run máa súre fún ọ ẹ̀mí mọ́ Ọlọ́run á dẹ̀ mí sí ayé rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lónìí òun náà ló wà nínú ìwé Náhúmù orí ìkíní ẹsẹ̀ ìkeje ìkẹjọ àti ìkẹsàn-án kí ni Bíbélì wí. Rere ni Olúwa. Rere ni Olúwa. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Òun sì mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ọlọ́run mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n ìkún omi. Àkúnrẹ́ kọjá. Ni òun yóò fi ṣe ìparun. Ibẹ̀ náà dé òpin. Òkùnkùn yóò sì máa lépa àwọn ọ̀tá rẹ̀. Kí ni ẹ̀yin ń gbèrò sí Olúwa? Gbọ́. Kí lẹ̀yin gbèrò sí Olúwa? Òun yóò sì ṣe ìparun dé òpin. Ọlọ́run yóò ṣe ìparun dé òpin. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì. Arákùnrin àti arábìnrin, ohun tí Bíbélì ń sọ rèé. Mo ń bá wa sọ̀rọ̀ lórí wípé ìpọ́njú kò gbúdọ̀ dìde lẹ́ẹ̀kejì. Kí là ń pè ní ìpọ́njú? Ìpọ́njú òun náà ni ìṣẹ́. Bí ìṣẹ́ bá ti ń ṣẹ́ ènìyàn, ojú a máa pọ́n ni. Ìpọ́njú òun náà là ń pè ní àìní. Ènìyàn lè ní ìpọ́njú àìní nípa wíwá ọmọ, wíwá aya, wíwá ọkọ. Ènìyàn lè ní ìpọ́njú àìní nípa àìmáni iṣẹ́. Gbogbo tí ènìyàn yẹ kó ní tí ò ní tó dàbí ẹni wípé ó ń pọn lójú òun là ń pè ní ìpọ́njú. Ẹnìkan ń gbọ́ ohùn mi, àmì ni kó o ṣe. Gbogbo agbára àti ẹ̀mí ìpọ́njú tó ń bá ayé rẹ̀ jìjàkadì nítorí wípé òun gbóhùn Olúwa lẹ́nu mi lórúkọ Jésù ọ̀run kó rú sọnù. Amen. Jesus name. Màmá tó ṣàmìyẹn, bàbá tó ṣàmìyẹn, èmi ò mọ ibi tó wà, bóyá nu yàrá, bóyá nu pálọ̀, bóyá òun wà mọ́tò lọ ibikíbi tó wà tó ti gbọ́ ìkànnì yìí. Mo ní ohun tó ń là á kọjá tó dàbí ìpọ́njú nínú ayé rẹ̀ lórúkọ Jésù Kristi. Oya ọ̀run kó rú sọ̀rọ̀. Amen. Jesus. Ìlíkà pálí àmà sàdálì ẹ̀kàbà. Ọ̀run kó rú sọ̀nù. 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 Lórúkọ Jésù ọ̀run rú sọ̀nù. Amen. Jesus name. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì. Èmi ò mọ irú ìpọ́njú tó ti là kọjá rí. Bóyá ọmọ náà ti fi pọ́n ọ lójú ni. Arákùnrin àti arábìnrin fetí sí ọ̀rọ̀ yìí jẹ́ ká jọ gbàdúrà. Má gbà kí ẹnikẹ́ni tún gba ọmọ lọ́wọ́ rẹ mọ́. Má jẹ́ kó jù ọ́ sínú ìpọ́njú ọmọ ọgbà ọmọ lọ́wọ́ rẹ. Má jẹ́ kó jù ọ́ sínú ìpọ́njú wípé o sì kú ọmọ mọ́. Mo sọ lórúkọ Olúwa, bó bá jẹ́ pé o ti la ìpọ́njú pé a gbọ́ ọmọ lọ́wọ́ rẹ kọjá rí, ẹni bá tún pinnu rẹ̀
máa gba ọmọ lọ́wọ́ rẹ gbogbo ọmọ tó bí wọn á kú mọ́ lójú lọ́jọ́ kan náà. Amen. Jesus' name. Lórúkọ Jésù wọn á kú mọ́ lọ́jọ́ kan náà. Amen. Ayé ò ní gbọ́ ọmọ lọ́wọ́ rẹ mọ́. Amen. Bóyá òun wá iṣẹ́ ni iṣẹ́ tó ń wá òun ní ìpọ́njú tó ń là kọjá. O ti wá rí iṣẹ́ báyìí àtúwá fẹ́ dá ọ padà sí ipò ìpọ́njú ti tẹ́lẹ̀ láti gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀ kó tún máa wáṣẹ́. Gbogbo ẹni tó ń ro irú ọ̀sí ọ lórúkọ Jésù ọ̀run ó máa run wọ́n sọ̀rọ̀. Amen. Jesus' name. Ò ní rí iṣẹ́. Amen. Ìwọ tó ń wáyà ìwọ tó ń wọ́kọ̀ mo sọ fún ọ wípé ìpọ́njú ni ọ ṣùgbọ́n ìpọ́njú rẹ ó máa di ẹ̀rín. Amen. Ó máa dẹ̀rín. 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 Amen. Ohun tó wá nílò báyìí òun náà ni wípé kò gbẹ́kẹ̀lé. Gbẹ́kẹ̀lé òun nìkan náà ló lè ṣe. Gbẹ́kẹ̀lé dúró tì í kó sinmi lé. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí ayé rẹ̀. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí iṣẹ́ rẹ̀. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí ẹbí rẹ̀. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí ìgbà rẹ̀. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí àkókò rẹ̀. Ìpọ́njú kì yóò dìde sí ẹ̀kejì sí àjẹmọ́ rẹ̀. Ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì sí ògo rẹ̀. Ò ní rí ìpọ́njú. Amen. In the mighty name of Jesus. Ò ní rí ìpọ́njú. Amen. Gbẹ́kẹ̀lé lé. Ó ṣetán láti gbà ọ́. Ó ṣetán láti gbà ọ́. Kìkì kò gbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ ká wo Bíbélì Psalm 32 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ Psalm 34 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ kẹwàá. Èmi ò máa fi ìbùkún fún Olúwa. Wọ́n nítorí pé kò sí ìpọ́njú nínú ayé rẹ̀ mọ́. Ohun kan ni kó o lọ adapt láti máa ṣe. Máa fi ìbùkún fún Olúwa ní gbogbo ìgbà. Bó o bá ṣe ń yìn tó ń fi ìbùkún fún orúkọ rẹ̀, ìpọ́njú á máa yòrò kúrò nínú ayé rẹ̀. Yes. Èmi yóò máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Èmi yóò máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo. Ìyìn rẹ̀ yóò wà ní ẹnu mi. Ìyìn Ọlọ́run jẹ́ kó máa wà ní ẹnu rẹ títí tí gbogbo ohun tó lè mú kí ìpọ́njú kó má dé bá ènìyàn nìyẹn. Má rojú mọ́, má ṣojú kokokoko mọ́, má banújẹ́ mọ́, ṣùgbọ́n máa ròyìn kó sì máa fìyìn fún, kó máa fi ìbùkún fún orúkọ rẹ̀, kó sì jẹ́ kí ojú rẹ kó ní ayọ̀. Yes. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ nínú Olúwa. Jẹ́ kí ọkàn rẹ máa ṣògo nínú Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́. Yes. Inú wọn yóò sì máa dùn. Yes. Gbé Olúwa ga pẹ̀lú mi. Gbé Olúwa ga pẹ̀lú mi. Kí a jùmọ̀ gbé orúkọ rẹ̀ Kí a jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Èmi ṣe àfẹ́rí Olúwa. Gbọ́, mo fẹ́ kó o ṣe àfẹ́rí Olúwa. Ó sì gbóhùn mi. Tó o bá ti ṣàfẹ́rí rẹ̀, ó máa gbóhùn rẹ̀. Ṣàfẹ́rí rẹ̀. Képe, ó máa gbóhùn rẹ̀. Ní àkókò kí àkókò tó bá ṣàfẹ́rí rẹ̀. Ẹnìkan ṣàmì nítorí wípé ó pinnu láti ṣàfẹ́rí Olúwa, ó máa rí Olúwa. Àmín. Ó máa rí Olúwa. Àmín. Yes. Ó sì gbà mí kúrò nínú gbogbo Bó o bá ìbínú. ti ṣàfẹ́rí rẹ̀ tó ti yìn tó wá ṣàfẹ́rí rẹ̀ tó ké pé á gbà ọ́ kúrò nínú ìpọ́njú. Ìpọ́njú àríjẹ, ìpọ́njú ìṣẹ́, ìyà, àìláyà, àìlọ́kọ, àìlọ́mọ, àìróyúnbí, àìlówó, àìní. Á gbà ọ́ nínú gbogbo àwọn ìbẹ̀rù yẹn. Á gbà ọ́ nínú gbogbo àwọn ìpọ́njú yẹn. Kò ní sí ìbẹ̀rù mọ́. Orin tó máa kọ rèé. Ayọ̀ ló kù mí kù, ìbànújẹ́ ti dópin. Láyé mi, ayọ̀ mi ti dé. Ayọ̀ ló kù mí kù,
ìbànújẹ́ ti dópin láyé mi ayọ̀ mi tèdè. Orin tó máa kọ nìyẹn. Ayọ̀ rẹ ti dé, ìgbàlà rẹ ti dé, ìwòsàn rẹ ti dé, ìtúsílẹ̀ rẹ ti dé, ìmúláradá rẹ ti dé, ìwòsàn rẹ ti dé. Láti òní lọ òní rí ìpọ́njú mọ́, òní rí ìpọ́njú mọ́, òní rí ìpọ́njú mọ́. Yes. Wọ́n wò ó. Ìmọ́lẹ̀ sì mọ́ wọn. Ìmọ́lẹ̀ sì mọ́ wọn. Ojú kò sì tì wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wọ Kristi, ojú ò lè tì, ojú ò kì í tì aládùúrà, ojú ò kì í tì ọmọ Kristi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wọ Kristi, ojú ò lè tì. Ìwọ ni kò gbé àgbélébù rẹ, máa wọ Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ. Yes. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé. Gbọ́, mo wá bẹ́ẹ̀ kó kígbe. Ó ní ọkùnrin olùpọ́njú yìí kígbe pé ọkùnrin kan wà à ń pè ní Jábẹ́sì. Ojú pọ́n, olùpọ́njú ní ọmọ ìbànújẹ́. Ìbànújẹ́ ló sọ di onípọ́njú. Ó ké pe Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísírẹ́lì, ó sì dá lóhùn. Ó sọ agbègbè rẹ̀ di ńlá, ó gbéga, ó sọ di ọlọ́rọ̀, ó sọ di olówó. Ṣàmì o, mo sọ lórúkọ Olúwa, Ọlọ́run tó gbé Jábẹ́sì ga, nítorí pé wọn náà máa ké pè é lórúkọ Jésù Kristi. Ó máa gbé ọ̀gá, ó máa gbé ọ̀gá. Ẹ tẹ̀síwájú sá. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa. Olúwa sì gbóhùn rẹ̀. Olúwa gbóhùn rẹ̀. Ó sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. rẹ̀. Ó gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. Bó o bá ti ké pé àìtí ké pé ní ìwọ ké pé yóò gbà á nínú gbogbo ìpọ́njú àìṣẹ́ àti ìyà. Yes. Áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Ó sì gbà wọ́n. Ó gbà wọ́n. Tọ́ wò. Torí pé rere ni Olúwa. Ẹ̀kísà, ìwọ náà ní Kristi sínú ayé rẹ̀. Gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Tọ́ wò kó rí pé rere ni Olúwa. Yes. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Nítorí wípé bó o bá ti gbà á, tó gbẹ́kẹ̀lé, ìwọ náà á dẹni ìbùkún. Ìbùkún ọjọ́, ìbùkún àárọ̀, ìbùkún ọ̀sán, ìbùkún àṣálẹ́, ìbùkún òru, tí ojú ọ̀run ti kùtùkùtù, ọ̀run kó fi fún ọ. Amen. The mighty name of Mo ní ọ̀run kó fi fún ọ. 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 Mo ní ọ̀run kó fi fún ọ. Kó fún ọ ní ìbùkún. Kó fún ọ ní ayọ̀. Kó fún ọ ní ìbùkún. Kó fún ọ ní ayọ̀. Ó ti rí bẹ́ẹ̀. Yes. Ẹ bẹ̀rù Olúwa. Ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́. Ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́. Nítorí kò sí àìní fún àwọn tó bẹ̀rù Bó rẹ̀. o bá ti ṣàfẹ́rí ẹ̀ tó o ní, o tó kùré, wà wá máa bẹ̀rù rẹ̀. Gbogbo tó bá ń ṣe, wà máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, wà máa ṣe pẹ̀lú ẹ̀rí ọkàn. Kò sí àìní fún àwọn tó bẹ̀rù rẹ̀, kò sí àìní fún àwọn tó gbégbé ayé wa mọ́, kò sí àìní fún àwọn tó képe, kò sí àìní fún àwọn tó ń sìn. Yes. Àwọn ọmọ kìnìún wọn máa ṣe aláìní. Gbọ́, Bíbélì wá wípé ọmọ kìnìún a máa ṣe aláìní. Yes. Ebi a sì máa pa wọ́n. Ebi a máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa. Ṣùgbọ́n ẹni tó fẹ́ Olúwa tó ti rí Olúwa. Kì yóò ṣe aláìní ohun tó dára. Yóò ṣe aláìní ohun tó dára. Gbọ́, kí ló dé tí ọmọ kìnìún fi ṣe aláìní? Bí kìnìún bá ti bí ọmọ rẹ̀ tó fi ahọ́n tó fi lá a, bí ìgbà pé a bí ìkókó tá a wá wẹ̀ ẹ́, àti ọjọ́ tí a ti bí ọmọ kìnìún ló ti ń ráwọn oúnjẹ. Ìyá jáwọ́ lọ́rọ̀ rẹ̀,
kò ní bàbá, kò lálábòjútó, iyẹ̀pẹ̀ ilẹ̀ ó mú kí ọmọ kìnìún jẹ́ aláìní. Ṣùgbọ́n Bíbélì wí pé gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Ọmọ kìnìún ṣe aláìní, ṣùgbọ́n ọjọ́ tí èékánná ọwọ́ bá ti yọ, ọjọ́ tí ẹyín bá ti yọ ní ẹnu rẹ̀, ó di alágbára. Àkókò tó jìyà àti jẹ àti mu tó jẹ́ aláìní, àṣẹ Ọlọ́run ni o. Àrùn ní agbára ń pọn lójú, ìpọ́njú yẹn ló wá ń sọ di alágbára. Ìdí nìyẹn tó fi jẹ́ ọba ẹranko. Ìdí nìyẹn nígbà tó bá di alágbára tó ní eyín tó ní, kò sí ẹranko tí kìnìún ò lè takú. Ẹnìkan máa ṣàmì, mo sọ lórúkọ Olúwa, bí ọmọ kìnìún bá ṣe aláìní, ìwọ tó ń gbọ́ mi yìí ò ní ṣe aláìní rẹ̀, ò ní ṣe aláìní rẹ̀, ò ní ṣe aláìní, ò ní ṣe aláìní, ò ní ṣe aláìní. Ó ti rí bẹ́ẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá wa sọ. Àdúrà ní kẹ́jẹ́ ká wá gbà báyìí, àdúrà méje. Àdèmá mú ẹsẹ̀ àdúrà yẹn nínú ìwé Psalm 23. Psalm 23. Olúwa ni olùṣọ́ àgùntàn. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣaláìní. Àtúgbà nǹkan tí Dáfídì tún sọ. Má ṣaláìní Ọlọ́run, ọmọ tún sọ fún ọ lẹ́ẹ̀kejì. Wàá pe orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àpèdáhùn. Jẹ́ kí n ní ọ ní Ọlọ́run. Jẹ́ kí n ní ọ ní Ọlọ́run. Mo fẹ́ kó gbàdúrà yín dáadáa. Tó Bíbélì wípé ẹni tó ní Ọlọ́run, ó ló ní ohun gbogbo. Ẹni tó ní Ọlọ́run kò ní ṣe aláìní. Olúwa Ọlọ́run àpèdáhùn, jẹ́ ní Ọlọ́run o. Ó yẹ sọ́dọ̀dúà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa jẹ́ ní Ọlọ́run, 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 jẹ́ ní Bàdìyàn, ojú gbogbo lórúkọ Jésù. Olúwa jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní ọ, jẹ́ ní ọ, jẹ́ ní ọ, lọ́lọ́lọ́lọ́, Olúwa jọ, jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní Ọlọ́run, Olúwa jẹ́ ní ọ, lọ́lọ́run, Olúwa jẹ́ ní ọ, lọ́lọ́run, gbọ́ Jésù Kristi Olúwa wa. Amen, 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 Jesus. Yes. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko omi tútù. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́. Ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́. Ó ń so ọkàn mi lára. Pé orúkọ Jésù Kristi, Olúwa, ara ò gbúdọ̀ ní mí mọ́. Olúwa tù mí lára. Ara ò gbúdọ̀ ní mí mọ́. Olúwa tù mí lára. Ẹ pe Ọlọ́run àpèdáhùn. Ó yá ẹ sọ́dọ̀dúà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, ara ò gbúdọ̀ ní mí, ara ò gbúdọ̀ ní mí, ara ò gbúdọ̀ ní mí o. Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí mọ́. Ara ò gbúdọ̀ ní mí o. Bàbá mi, tù mí lára, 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 tù mí lára. Ara ò gbúdọ̀ ní mí, ara ò gbúdọ̀ ní mí, ara ò gbúdọ̀ ní mí, ara ò gbúdọ̀ ní mí. Jésù Olúwa wa. Ẹ kọrin yìí. Ara ò gbúdọ̀ ní mí, èmi ò gbọ́dọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí Olúwa. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi ò gbọ́dọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí. Ó gbẹ̀kan, ara ò gbọ́dọ̀ ní mí. Èmi ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí Olúwa. Ẹ sọ pé ara ò gbọ́dọ̀ ní mí. Ara ò gbọ́dọ̀ ní mí. Ibi tí ìwọ náà wà yẹn, ìwọ náà sọ bẹ́ẹ̀ sọ pé ara ò gbọ́dọ̀ ní mí. Ara ò gbọ́dọ̀ ní mí.
Olúwa tù mí lára. Olúwa tù mí lára. Olúwa tù mí lára. Olúwa tù mí lára. Mi ò fẹ́ àìní. Mi ò fẹ́ àìní. Mi ò fẹ́ ìpọ́njú. Mi ò fẹ́ ìpọ́njú. Olúwa tù mí lára. Olúwa tù mí lára. Ara ò gbọ́dọ̀ ní mí o. Ara ò gbọ́dọ̀ ní mí. Ó yẹ sọ́dàdúrà. Ayérayé àgbọ̀dọ̀ ní mí o. Olúwa tù mí lára. Ọmọ mi lára. Iṣẹ́ mi lára o. Ara ò gbọ́dọ̀ ní mí o. Èmi ò gbọ́dọ̀ ní ìnira o. Èmi ò gbọ́dọ̀ ní ìnira o. Ìnira kò gbọ́dọ̀ bá mi gbọ́dọ̀ bá mi. Ọlọ́run àgbẹ̀dẹ o. Ọlọ́run àpèdáhùn tù mí lára. Ọlọ́run àpèdáhùn tù mí lára. Ọlọ́run àpèdáhùn o. Ó yá tù mí lára mi gbọ́dọ̀ bí wọ́n gbọ́dọ̀ níra. Lórí iṣẹ́ mi lórí ayé mi ò gbọ́dọ̀ mi. Olúwa farajì mi o. Olúwa mi gbọ́dọ̀ níra. Bàbá mi gbọ́dọ̀ níra. Ọlọ́run ayérayé o. Olúwa farajì mi. Ayérayé farajì mi. Ayérayé farajì mi. Ọba àwọn ọba farajì mi. Ayérayé farajì mi. Ayérayé farajì mi. Ọjà farajì mi. Ọjà farajì mi. Amen. Yes. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo rẹ̀. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo rẹ̀. Nítorí orúkọ rẹ̀. Nítorí orúkọ rẹ̀. Nítòótọ́. Nítòótọ́. Bí mo tilẹ̀ ń rìn. Bí mo tilẹ̀ ń rìn. Láàrin àforífojì. Òjìji ikú. Òjìji ikú. Èmi kì yóò bẹ̀rù bìkan. Nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀. Àti ọ̀pá rẹ̀. Wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀. Níwájú mi. Lójú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi lórí. Ago mi sì pàpọ̀ sílẹ̀. Nítòótọ́. Ire àti àánú. Yóò máa tọ̀ mí àti àánú. Ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò sì máa gbé ìlú Olúwa láéláé. Amen. Sọ fún Ọlọ́run. Olúwa. Fún mi ní àjẹyó àti àjẹṣẹ́kù. Fún mi ní àjẹyó àti àjẹṣẹ́kù. Kí n má ṣe mọ ìṣẹ́. Kí n má ṣe mọ ìṣẹ́. Kí n má ṣe mọ ebi. Kí n má ṣe mọ ebi. Kí n má ṣe mọ ìyà. Kí n má ṣe mọ ìyà. Sáàmà níbi tí ìwọ náà wà yẹn máa sọ tiẹ̀. Ìwọ náà máa gbàdúrà yẹn. Olúwa jẹ́ kí n jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Jẹ́ kí n jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Má jẹ́ kí n mọ ìṣẹ́. Má jẹ́ kí n mọ ìyà. Ẹ pe Ọlọ́run Apedahun dúró. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọlọ́run Apedahun. Olúwa jẹ́ mọ ìyà. Jẹ́ àjẹyó àti àjẹṣẹ́kù. Ayérayé ọba àwọn ọba. Olúwa má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ìjìyà. Má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ọ̀dà. Má jẹ́ ẹbí o. Olúwa bàbá mi o. Iṣẹ́ gbọ́dọ̀ tọ́sí mi. Bàbá mi yà gbọ́dọ̀ tọ́sí mi o. Má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ìṣẹ́. Má jẹ́ ìjẹun ọ̀tá mi. Olúwa jù. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà yẹn gbàgbàgbàgbàgbà. Má jẹ́ ìmọ̀. Ìwọ náà gbà ó. Gbàgbàgbàgbà. Olúwa wa. Psalm 121. Èmi gbé ojú mi sórí òkè wọn ni. Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànwọ́ mi yóò wá ti wá? Ó ti béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ọkọ. Ó ti béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n. Ó ti béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ìyàwó. Ó béèrè ìrànlọ́wọ́ níbi iṣẹ́. Síbẹ̀ wọn ò ṣe ìrànlọ́wọ́ fún ọ. Ó ti gbé ojú rẹ̀ sí orí òkè káàkiri. Ó ti béèrè ìrànlọ́wọ́ káàkiri. Kò sẹ́ni tó ràn ọ́ lọ́wọ́. Gbọ́ lónìí ọ̀run ìrànlọ́wọ́ rẹ̀ ó ṣí bẹ́ẹ̀. Amen. Bàbá yóò ṣàmì. Màmá yóò ṣàmì. Mo ní ọ̀run ìrànlọ́wọ́ rẹ̀ mo lọ ṣí bẹ́ẹ̀. Màlíkà pálí àmàsàdálẹ̀. Ìgbà kẹ́ta rẹ̀ mo pèdè mo gbé èdè mi. Mo pèdè jáde. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àpọ́sù Olódùmarè sínú ayé rẹ̀ sàmà. Mo ní ọ̀run ìrànlọ́wọ́ rẹ̀ mo lọ ṣí bẹ́ẹ̀. Gbàdúrà yìí Olúwa ẹ sọ pé Olúwa mo gbé ojú sókè sí ọ. Jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé fún mi. Dídé ìrànlọ́wọ́ fún mi. Ó yá ẹ sọ́dọ̀ dúrà. Ọlọ́run Apedahun o. Ogbójú sókè sí o. Olúwa
jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé bá mi o ọrùn ọ̀rọ̀ mi kó ṣí o olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé bá mi jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé bá mi mo ti gbójú mi sórí òwò tó ń gbé ní ọ̀run ó yá dìde ìrànlọ́wọ́ fún mi ìrànlọ́wọ́ fún àwọn ọmọ mi o ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi o ìrànlọ́wọ́ fún ọkọ mi ìrànlọ́wọ́ fún mi lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́jú olúwa dìde fún mi olúwa dìde fún mi olúwa wọ́n mi lọ́wọ́ ẹ̀mí ìrànlọ́wọ́ mi lọ́wọ́ wọ́n mi lọ́wọ́ mi lọ́wọ́ wọ́n ṣẹ́ mi lọ́wọ́ wọ́n ọkọ mi lọ́wọ́ olúwa wa Jésù Kristi olúwa wa amen. ó ní mo gbójú mi sókè sórí òkè wọn ní ìrànlọ́wọ́ mi yóò tòkè wá wí bẹ́ẹ̀ mo gbójú mi sókè sórí òkè wọn ní ìrànlọ́wọ́ mi yóò tòkè wá. Ẹ sọ pé ìrànlọ́wọ́ ìgbẹ́ fún ayé mi ó yẹ sọ́dọ̀dúrà lórúkọ Jésù lórúkọ Jésù ọlọ́run àpẹẹrẹ ìrànlọ́wọ́ ìdè fún mi ìrànlọ́wọ́ ìdè fún mi ìrànlọ́wọ́. Ìdè fún mi, ìrànlọ́wọ́, ìdè fún mi, ìrànlọ́wọ́, ìdè fún mi, ìrànlọ́wọ́ dìde fún mi, ọlọ́wọ́ ayérayé dìde fún ọlọ́wọ́ fún mi, dìde fún ọlọ́wọ́ fún ayé mi, dìde ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi, dìde ìrànlọ́wọ́ fún ayé ọmọ mi, dìde ìrànlọ́wọ́ fún ayé ọkọ mi, dìde ìrànlọ́wọ́ fún ayé mi o, dìde ìrànlọ́wọ́ fún jọ. Ìrànlọ́wọ́. Dìde ìrànlọ́wọ́. Dìde. Olúwa jẹ́ fún ọlọ́wọ́ ayé. Ìrànlọ́wọ́ dìde. Ayé mi wojú rẹ̀, bọ́ ọmọkùnrin tí wojú bàbá rẹ̀. Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà ẹyọ kan sí. Yes. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá àwọn ọ̀rọ̀ ayé. Ó tó ọkùnrin tí a pè ní Dávìdì nígbà tó ń jọba ó béèrè lọ́wọ́ Síbà ó ní jẹ́ ọkùnrin kan wà nídìílé Jónátánì Sọ́ọ̀lù kẹ́mi lè ṣe ọ̀rọ̀ ọwọ́ fún nítorí bàbá rẹ̀ Jónátánì wọ́n ní bẹ́ẹ̀ ni ìyẹn ni pé oore Olúwa ó ti ọwọ́ Dávìdì wá sínú ayé Mẹfiṣẹ́bọ́tì ẹ pe orúkọ Jésù Kristi Olúwa ṣe oore ọwọ́ rẹ fún mi ṣe oore ọwọ́ rẹ fún mi ẹni tó máa lò láti ṣe oore ọwọ́ rẹ fún mi Olúwa rán sí mi ó yẹ sọ́dọ̀dúrà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù Ọlọ́run Apedahun ẹni tó máa lò láti ṣe oore ọwọ́ rẹ fún mi Olúwa Ọlọ́run mi, ọ̀sáwọ̀ mi, Olúwa ṣọwọ́ rẹ̀ fún ọmọ mi, Olúwa ṣọwọ́ rẹ̀ fún ọkọ mi, Olúwa ṣọwọ́ rẹ̀ fún iṣẹ́ àtẹwọlé mi, Olúwa ṣọwọ́ rẹ̀ fún ọjà mi, Olúwa ṣọwọ́ ìṣòro ọ̀gbọ́n Ọlọ́run sí mi, ẹni tó máa lò Olúwa ó yá tó máa gbé mi dìde, tó máa ṣòro Ọlọ́run fún mi, Olúwa rán sí mi kíákíá, ẹ̀mí mi ó yá rán sí mi, Olúwa ṣọwọ́ rẹ̀ orí Ọlọ́run ṣe fún mi, orí Ọlọ́run yá ṣe fún mi, orí Ọlọ́run Olúwa ṣe ẹni tó máa tó máa ṣe Ọlọ́run fún mi. Olúwa wa. Amen. Àmín ni kò máa ṣe báyìí lórúkọ Jésù. Amen. Lórí àánú gbà. Lórí àánú gbà. Lórí àánú gbà. Lórí àánú gbà. Ìwọ ọkùnrin yìí lórí àánú gbà. Gbogbo tí a ń pè ní ìpọ́njú nínú ayé rẹ̀. Ọwọ́ Olúwa mú kúrò. Ìpọ́njú nínú ayé rẹ̀ lọ́dọ̀ ọwọ́ Olúwa mú kúrò. Ọwọ́ Olúwa mú kúrò. Ọwọ́ Olúwa mú kúrò. Ìpọ́njú ọjọ́, ìpọ́njú àárọ̀, ìpọ́njú ọ̀sán, lójú ọ̀run lójú àlá, ọwọ́ Olúwa ó ká kúrò. Kò rí ìrànlọ́wọ́. Ó ní ṣalẹ̀. Ó ní ṣalẹ̀. Mo náà ní ṣalẹ̀. Mo náà ní ṣalẹ̀. Ó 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 ní ṣalẹ̀. Lórúkọ Jésù Kristi. Ó ní ṣalẹ̀ ni. Ó máa rí ìrànlọ́wọ́. Ó ti rí ìrànlọ́wọ́. Ibi tó fojú sí, tó tiẹ̀ fọkàn sí. Ìrànlọ́wọ́ máa dìde. Mo ní ìrànlọ́wọ́ dìde. Oore Ọlọ́run bí a ṣe ṣe fún Mẹfiṣẹ́bọ́tì
Ọlọ́run kò ṣe é fún ọ. Amen. Iléeṣẹ́ Káyà rédíò kò ní jóná. Amen. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ Káyà rédíò ẹ máa ga. Amen. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ níbẹ̀ ọ̀run kò fi hàn sí yín lẹ́nu. Amen. The mighty name of Alhaji Káyà Lukman olóògbé àtọmọ àtayá tó fi sílẹ̀ àbọ̀ Ọlọ́run kò dájú. Amen. Àbọ̀ Ọlọ́run kò dájú. Amen. Alhaji Taofik Shefi nínú gbogbo pèdèpèdè àgbáyé ọ̀run kò gbé ọ̀gá. Amen. Jesus. Ọ̀run rẹ̀ kò tókè. Amen. Gbogbo ẹ̀yin kọ̀ ìránṣẹ́ Ọlọ́run tá a jọ ṣe program agbára sí ogun sí Ọlọ́run kò gbé wọ̀nyí. Amen. Jesus name. Ìpè yìí lórúkọ Jésù apọ́sítù Jejelayegba ó yá ìpè yìí kò fọ́ọ̀mù Amen. kó dìlú mọ̀ká. Amen. Ìjọ ní glorious money apọ́sítù kò ní kú o. Amen. Mighty name. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì káàkiri àgbáyé lórúkọ Jésù ayé yìí kò tẹ̀síwájú. Amen. Nígbà táwọn pàdé ní ọjọ́ mẹ́jọ lónìí ọ̀run ó fà ayé yìí dábí. Amen. Kẹ́ni ẹ̀rí rere Amen. ó ti rí bẹ́ẹ̀. Amen. Orílẹ̀-èdè Ghana kò ní bàjẹ́. Amen. Ìlú Accra kò ní bàjẹ́. Amen. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Amen. Ogun State kò ní bàjẹ́. Amen. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Lórúkọ tí bàbá Amen. àti tí ọmọ Amen. àti tí ẹ̀rọ. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name. Láti iléeṣẹ́ Káyà rédíò TV ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana láti ní ìjọ New Glorious Money Apostolic Church ní ìlú Ọ̀tàlógún State ní Nàìjíríà ibẹ̀ la wà. Bí a bá ní ohun tí a fẹ́ béèrè tó rú wa lójú 080 29 50 39 37 080 29 50 39 37. Àwọn programs tí a ní ẹ ó máa rí bí a ṣe ń ṣe program yẹn lọ á dà fún ọ ó dìgbà. Everyone,